mo kí yín o. Ìyàtọ̀ láàrin atàn àti aatan. Orúkọ tèmi ni Ọláìdé Àníkẹ́ ọmọ Akíntádé aya Akíntúndé ìyálóde gbàṣà níyì. Lórí ìkànnì yìí la ti máa ń kọ́ wa ní èdè, ẹwà àti àṣà Yorùbá. Ìyàtọ̀ láàrin atàn àti aatan ó ní pé atàn ó jẹ́ ayanran tí àwọn ọlọ́dẹ tí wọ́n máa ń kó ẹran wọn tí wọ́n bá pa tí wọ́n àti ìṣetán láti jẹ sí ibẹ̀ ni wọ́n ti máa yán tí ó máa gbẹ tí ó máa fún mi ra títí dọjọ́ tí wọ́n fẹ́ jẹ. Aatan ó ní ibi tí wọ́n yà sọ́tọ̀ ní ìta láti ṣe yanjú àwọn ẹranko tí wọ́n bá pa ní oko ọdẹ tí wọ́n fẹ́ ṣá sí wẹ́wẹ́, ibẹ̀ ni wọ́n ń pè ní aatan. Ìyàtọ̀ nìyẹn. Ṣé rí i pé Yorùbá dùn láṣà, Yorùbá dùn lédè, Yorùbá ládùn, adùn ní Yorùbá. Yorùbá ládùn, adùn ní Yorùbá.